Ọmọlẹ́wà kí ni ń ṣe ọ́ ṣé ń da tó dán ọmọkùnrin ni wọ́n ní ìfẹ́ fi ọ ṣàyàwó sí ń ṣe bákan sí mi wò mí ṣé ń da pé lọ́mọkùnrin ni Ọmọlẹ́wà. Ó dá lọ́mọkùnrin ó dùn wò lọ́mọkùnrin àmọ́ kí tún ni àmọ́ kí ló wà ń bẹ̀ ọmọ ọlá ni ọ́ ọmọ ọlá lèmi tí ń bọ́ ọ sọ̀rọ̀ yìí ọmọ tó wù wá bá bí báyìí ọláyíwọlá ló máa jẹ́ bọ́dún lóòótọ́ ló dùn wò lọ́mọkùnrin àmọ́ ó ní nǹkan tí mo ń wò lára ọkùnrin. Kí ló mọ̀? Ejò. Ejò. Ọmọlẹ́wà. Dákun kí ló ń pè mí fún? Sọ́kùnrin ni wọ̀ yìí. Àbójó. Òjò lásánlásán ìwọ tó réjò tó họ. Dákun, mọ́dà dúró mọ́ o. Ọkùnrin tí ó bá ṣe adé orí èmi Ọmọlẹ́wà. Ó gbúdọ̀ jẹ́ akíkanjú ọkùnrin. Kì í ṣe òjò lásánlásán bíi tiẹ̀.